Nínú ìròyìn míì, aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun West nílé aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, sẹ́nitọ́ Lere Oyewumi ti kí igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, sẹ́nitọ́ Jubrin, fún bí ilé ẹ̀kọ́ gíga fásitì Bayero ti ìlú Kano ṣe fi oyè ọ̀mọ̀wé dá lọ́lá. Gẹ́gẹ́ bí ẹ̀ka tó ń gbé ìròyìn jáde ní ọ́fíìsì igbákejì olórí ọmọ ilé tó kéré jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fi síta, Lere Oyewumi ṣe àpèjúwe oyè tí wọ́n fi dá ọ̀mọ̀wé Jubrin lọ́lá gẹ́gẹ́ bí ìka tó tọ́ tí àfirèmú àti àpẹẹrẹ ìmọrírì àwọn ìgbìyànjú tí amòfin Jubrin tó ń kó lórí ìdàgbàsókè ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin Lere Oyewumi ní oyè náà yóò túbọ̀ jẹ́ kí aṣòfin Jubrin túbọ̀ múra sí àwọn iṣẹ́ àti akitiyan rẹ̀ láwùjọ. Igbákejì olórí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó kéré jùlọ náà, amòfin Lere Oyewumi, kò ṣàìkan sáárá sí àwọn aláṣẹ àti olùdarí ilé ẹ̀kọ́ gíga fásitì Bayero tó wà ní ìpínlẹ̀ Kano fún bí wọ́n ṣe ka aṣòfin Jubrin yẹ. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì wa fọ́nkan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lẹ́ka-jẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa.